tuntun fún yín. A máa kọ́ yín bó ṣe ń lùlù. A máa lọ bá Ọ̀gbẹ́ni Richard, ó máa kọ́ yín bẹ́ ṣe lè lùlù. Ẹ jẹ́ ká lọ. Ìlù yìí là ń pè ní ṣẹ̀kẹ̀lẹ̀bẹ̀. Bí ṣẹ̀kẹ̀lẹ̀bẹ̀ ṣe máa ń dún rèé. Ìlù yìí là ń pè ní gbẹ̀du. Bí gbẹ̀du ṣe máa ń dún rèé. Eléyìí là ń pè ní agogo. Bí agogo ṣe ń dún rèé. Ìlù yìí là ń pè ní àkúbà. Bí àkúbà ṣe máa ń dún rèé. Okay, now we're gonna change up the drumming and clapping. Here we go. It goes 1, 2. Ìlù yìí là ń pè ní gángan. Bí gángan ṣe ń dún rèé. Yeah, sorry, I changed the pitch. But the people who so realize and they changed the pitch for me. Thank you.
là ń pè ní ṣẹ̀kẹ̀rẹ̀. Bí ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe máa ń dún rèé. Okay, so are you ready for Pass the Beat? No daydreaming allowed. Are you ready? Here we go. Oh, let's go. Yes. Keep it moving. Bó ṣe ń lùlù ṣe gbádùn ara yín ẹ̀yin ọmọ ẹ máa gbọ́ràn sóbì yín lẹ́nu kẹ́lẹ̀ rántí pé lórí ètò Yorùbá Stars lẹ ti kọ́ èdè Yorùbá yìí ó dàbọ̀.